Eba mi so fa le jo Iyon tin be la bebe Go la bare mi Kilo de to ro ra re pin Ma ko yon ara re kere Awon to ti sha se yori Won o lori meji Yo go Gbagbo ninu ara re ẹkọ asiko yi olagunju kolade loruko mi eyan bi ti wa loruko eto te n wo n ta n se ti gbodo mo ye yin feyin ti oye eje inshallahye ibi e fe de laye to wu yin awon kan ti debe n te fe da te n be lon te n sa ipa fun awon kan ti da ona te yin se fe rin tabi te n ronu pe fe rin awon kan ti murin ajo epon won ti fi jabe to da iru won la n gbe wa tan bi won pe bo na sese ona wo na gbe igba ki loju won ri boya teyin na ba mo bon sese teyin na se be e le da be oni oni yato o alanfani lati gbe baba wa kan wa fun yin itan won in fokan yin si pe ke mo wo pe ah sugbon mo mo pe yo se yin lanfani odon won eje mo lo ki se o bere lakotun e ku asiko yi o baba wa e se o mo lotu a dupe pe ninu aisaye bowo se dito e waye fun wa a dupe lolo awon ti o ti kokomo se ahin la won mo ti e je baba fun ton po gan awon ore won se ahin kakakiri gbugbu agbaye pe ah won ri prof gbe wa amo fa won ti o mo oruko yin oruko mi ni Olalekan Joshua Ogunwole igbagbo awon kan to ma wo wa kakakiri agbaye ni pe ta ba ti le gbeyan baba e o ni ha awon ton gbe wa yen won doke tori pe won reyan bi won ni baba won lowo iya won lowo professor sa won to bi yin sa won to lowo gan ni rara iya to bi mi ma nta ja ni iya yin ta oja o ma nta oja ni iru oja wo ni iya yin ta bi ka ma ta provision ba ye emi na si ba won kiri professor kiri oja ri because ba yan se professor Olalekan kiri oja ri Olalekan kiri oja ti o gbe igbale o ben ibo le ti kiri ni kaduna e kiri oja se kaduna na bi yin si ibadan na bi mi si sugbon osu mefa leyin igba ti won bi mi baba mi ri se pelu CFAO nigba ti won wa gbe won lo si kaduna ise ta won sin se bi awon tin two air condition se abaye abaye ki se pe CFAO gba won sise sugbon CFAO fun won ni awon ise kan lati se lati ba won se so won se ni kaduna won se zaria baye so nkan to kuku mu wa si ko ni ibadan ton bi yin ben si kaduna awon gbera almost igba ti won bi emi la won ti lo but iya mi duro kin fi pe bi osu mefa ti awon fi lo ba won lohun e ti so pe se e won tun fridge se ni se baba Olalekan kawe kori lewe ri owo suku kankan ri baba to bi Olalekan to je professor ko lo lewe ri ko lo lewe ri iya re tin kiri oja nko iya re lo se standard 1 na npe ngba won to fi jakuro osu ni ya re lo be omo ti baba ti ya re o kawe bo lo se kawe ti e all right ati baba to bi mi ati ya to bi mi won ti se omo odo ni pela won oyibo ri won se omo odo won se omo odo odo so ni akoko ti won se omo odo ba ti pade ra won nanu ebi an ti jo somo odo somo odo ti kan somo odo fo kan bi ti kan ti kan somo odo ibo bi ti somo odo ni oju re ma da ibi ta ti pade ra won o beta so baba mi lo se ipinu pe bi olon ba ran lowo bo ba bi ma awon omo won lo lewe baba yin se ipinu be so igba ti awa n dagba igba yen
mo ro pe ni ise ti won se pelu CFAO yen o je ka won na si shop awon tin tu fridge se tin tu condition se boya ti moto ni boya ti le ni gbogbo en sa won sa kopo mo la won so oni won se nigba ta wa fi de Kaduna ati bere si mo penu se o sakitiyan lati wa ileewe to se papa yin wa ileewe to gireki so awa los enters primary school ni kaduna ngba e fo fere kun primary mboloda o zonkwa leti lo zonkwa ben ni le awon sadan kaduna kilo ko school yin o tafa balewa memorial college oni secondary school oni secondary school ta lo ni samaru ka zonkwa kini baba ton se hair conditioning ton se fridge kilo fe ki olale kan o ya o fe ki je medical doctor lo ka to wu gangan nu to ni lokan a fe jas a de be kini iya olale kan fe ki olale kan o da bi iya to ni fe omo re on ti oko re ba ti fi order na no na fe medical doctor da ko mo se o ya a wa lo sodo Joshua lale kan bayi ngba ti Joshua na ti wa nwo ipele iwe bi meji keta yo ti mo wu pe n temi na fe dad kilo wo lale kan lana pe o fe da lo lasa ni ibere ohun ti baba re se na oni ondo wa lokan re o na fe di medical doctor gbo pe o yo di medical doctor nigba o wa de secondary school ti o gba form jam da o wa pade obinrin kan to je teacher iyen wa se bi awasin joba lakoko wa sin rule o fe ben lakoko gba yen awon to dagba le mo ba nbe ki se amo keke ruse so oni olale kan lo ba wi pe nkan ti mo fe feel ire lo wa ni okay kilo mu lala koko mo ni medicine oni ikeji nko mo ni medicine a o lo le mu choice kini ati keji ko je medicine ko je nkan kan na mo wa so mo ni bi oba nse medicine ohun kankan ma a lo wa ni ki joko pe ba yen ko la yeri bo lo se salaye pa yeri fun so lo ba so fun mi pe sori oba binrin o wa ni ohun lo nsa lakoso Christian fellowship wa ni school so lo ba ni ki joko wi pe se nkan te mi fe se ni mo ni nkan ti baba mi fe to ni ti baba mi fe se ni o lo wa ni kile mi gangan fe se mo ni o mo ele mo te fe mo ni o mo gan mo fe se ada ko mo nbo ibere ta bere na ni wi pe bi olale kan lana eyin te wo wa le ni se eyin mo te fe se to re nti o ba ti mo to fe se nkan pada se o a pada bo kada to mi Baba ta orire laya aki mo boya le bori e la fini o ta orire laya loni barukuti gbiyanju e o le bori e lero yi kaye le kiwo na ku orire beni o le so ala re omo re ati tidile re lati lo silu oyinbo united kingdom doto lati wa je ki ala re wa si imuse o ya tele ni to mona o lotito nu pelu atileyan olohun ohun ni ke barin ko le bo soju e ba se nfe lai la ni logun bi ti wule omo kilo wan duro de tete yoju sile ise ti ki jani kule wisdom based integrated resources limited loni ni number 23 ekiti street old bodija ibadan tabi ko ma pe awon ero ibanisoro won yi 08034723299 tabi 08112070080 tete gbomi ala re lati lo silu oyinbo united kingdom o le wa si imuse igbese ni ko gbe o kaye le ki oku orire o ya masun ko le ba sun orúkọ tèmi ni ayọ ajéwọlé tí gbogbo yín mọ sí wòlíì àgbà olóròró ìdùnnú ọgọzọlì ọgọzọ mo wà lórí ètò èèyàn bíi tiwa pẹ̀lú ọlágunjú kọládé má gbé kúrò ńbẹ jẹ kó wà ńbẹ torí wípé èèyàn bíi tiwa ni ẹ òkè dẹ láyé rẹ thank you. O balẹ̀ lóòní gbogbo títí wà bá. E kaabo pada o mo ngbadun professor olale kan Joshua eyokan tin ti so e je n so fun yin lowo leni tori e tun mo wo lopolopo odun
opolopo odun alejo mi oni vice chancellor fun Bowen University to wa ni ipele osun ni ilu Iwo se pada di dokita e ko se dokita at all hospital ki wa le pada se mo ka agriculture to ni se pelu epe soil science ben nle se sa ni mo se ki lo re ti obirin ti o ngba yin lamoran to wa sin ru ijoba o ni aye ori be oye wo lo fi ye yin nkan to je ki mo ni wi pe se eyan le gberu nkan ko je wi pe se Oluwa fe ko se ona Oluwa fun igbese aye re ki se ba e wa so fun mi wi pe lala koko ki n gbaye fun Olorun pe igba mi wa je pe Olorun le ba yan soro nipa nkan tan pe ni tawon le ibon pe ni circumstances awon isele ipa awon isele wi pe o le de be ko ko ni medicine lo sa fe se doctor lo fe se ko je pe nkan mi na gbe le olowo so wa ti tori e so wi pe o kawe ma abi o wa duro titi gbejo odun meji odun meta tojo fin lo nigba o ba si tu ya na iyen na lo tu wa pada si amoran obirin ni fun yin amoran to fun mi e ti pari bayi e ti mesi ayo ni hse yin ben a bo pari a level ajmb la npe e ti pari ben o ku ke wa fi bo si na igba ta wa pari igba ta tu pari a wa fi le jam form fun direct ben entry na ibe yen ni medicine ti wa wu mi mo ki lo ri ti o wu yi mo aso mo bere si ri nigba ti mo se level si yen mo bere si ra won tin ka medicine mo ri pe won raye nkan kan ju iwe lo awon mi si ni won iwe ti won ra gidigbo ba ni iwe lala ba jo to bi to elomi owo to fi ra iwe kan oju owo tan fun mi lowo nje losu meji lo pe ke mu dani obi pocket money be ni losu meji lo so mo wa joko mo wa wo mo ni agidi ni baba e ma fe na mi school ke se ko rorun fun o emi gan ko rorun fun mi igba mi tawon egbe mi gba bi 70 naira ta ba lo ta ba de school ta ba ni bi 70 naira lapo ta lawon o lowo ma won lo le lo gbowo bi mi ba ni 20 naira bi mo se ma ga parin re so bo ti dinu ni gba yen tin ba lo school ohun fonu ta ti lo nle ni ma ko mo gbogbo awon kan tin ba le mu nle tesa ke se pese lo ja lo ra fun awon kan tun se lo se ni 20 naira e mo ye tan fun yin so we ma se salati lenu ke se pe boya owo po nle sa ko si owo ni ko si emi ni kan se ko akoko mi gan nigba mo de university dada tan baba mi o so pe musuru na je ki omo lara aburo ti mi to tele mi nu pe je so pe obinrin to mo pe obinrin lohun ja to pe je je kun koko lona ohun o si jari fun gbogbo yan ni bi owo ba pe se e be ki lo mo sa se wo ni abi ki la e fe mi lowo e ba yo joko ni se jo gbara yi le so ile ta si ngbe ni ile face me I have a compound house ni upstairs ni sugbon arrange ni so gbe yan gbe se soro nu pe Olalekan o da ke message mo se wo mo irin ajo message yi ko ni fe gba o ni dabi pe iya o je pass asiola se baba obi nu se mo pe n to fe nu ko sanwo suku mi fodun kan ba le ti ra ro ko nigbati o ri pe ohun omo kan temi ko so mo wa ro pe kini gan ni mo fe se man okay biochemistry e bada ṣugbọn gba to wa kan temi odun ta wa o wole ni won yi biochemistry lati odun meta si odun si merin bi mo se pa biochemistry tinu pe mo wa wo kini mo fe se form re lowo mi ore mi kan lo wole ajo wa ni
second year ni omo gongola madama wa ni o ti wa ni federal ministry of agriculture de ni Musa Jobdi lo nje ohun lo ohun ka greek ngba yen lo wa so lo ni ogun si fili form yi abi ki wa ni o kan gbe form la so ohun ju mi lo o si dabi pe oju ti e lade e fili mo wa ni ore nkan problem mi mo emi o mo n temi o fili bi o pe ba chemistry ni ba chemistry to la mo ni n se lodun mere o ni je awo pharmacy pharmacy na igba yen na to increase o na pe lodun kan oju marun mo ba ni eyin wa n to ya die die gbo gbo tete jade baba yo ni kankan baba yo ni nkan baba yo ni kankan mo n fe jiya ni so bi bo ti wa wo lo ni irorun die wa la greek ore je ba greek le mi na nka je ba jo mo nara wa lo aso ba so mo oni nkan te mi ba since de pe emi kan saju e pelu odun kan yin si ma fi yi o die die yo ni kan ani pe ati je ati mu ni ah so lo ba ni se bi ajo wa ni faculty a jo wa ba need nkan agbo yin se pe o wa lo kan kini kan mo ni so o se agric yun da lo da o lo da be mi kan se ki agric eyin kan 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 ka agric won ni law school ni won ni lo ni ah won ni law school ni mo ba ni lo kile ba se ah won kan mo so ba yin so na bo ki bi un ti jade kia kia ti e jade kia kia ti o si o kuro loro mi short meta na le pada lo embo kilo sele odun mere mo lo la greek because la greek odun mere ni e je te mo yun na ni mo sugbon mo ri wi pe odun kan nbe bi oko lelo practical ehn pe bi oko lelo e be o ti raye se re die e o si wa loko oje yin o sa le mo si oko ko da bi pe ko si nkan to je o da pe orun je yi ngba na iya je mi ni eyin sa ya jemi ni in fact on kan ni mo man so wi pe bi o si o se pari lori baba to bi mi bi o si se ma pari ohun lati gba ti mo ti mo ebi nkan ti mo mo ti mo mo gbogbo pe mo fe tete pari e mo ebi sa nigba ti sagari wa lori ijoba beni ti Alex Ekweme to je vice igbakeji re igba yen ni won se le sagari pe kini kan policy kan ni austerity measures ngba ta won yan pari won gba yen pe austerity ni o ba kan ba kan o awa ti wa nu austerity ti pe ni le yin ti so je pe igba yen iya mi o ti fi se anta provision le ngba ta ti je gbatan igba ti run wa ba o wa sese wa lo kose ba tin se cake se marriage cake se pop pop se iyen ni won wa bere si se so gba kan wa ti o ti e si nkan kan le to je pe flower ta fi se pop pop o ni won wa ro bi amala won wa ja won efo bola je ma efo tete won wa n baba se tan baba mi wa ma se pe en to ba jonje amdala gan o le se ro de amdala hotel kan ben kaduna to dan pe la amdala hotel o ti wa nbe de sin awon hotel nla nla to wa ni yo wa ma pon ko si be ti fe bu flower yen ti o da bi amala ti o da bi amala le so ni pe bu se no e gboro fomi kan ti ko si okeye kokan e ba nbu ba yo le mo mo fun ni bu melo le ba je so iru awon bi a se gbe igbe aye nu lenu so mo fi wo pe o si ise o gboro tan sa o gboro pari lori re ko gboro tu bo sori na bo so we lo mi eyan gboro gbe bi batin pe ah eyan gboro gbaru ye won na tun gbe lo gbe kini ha iyan gaga lo dabi pe nti mi gbogbo nkan ti mo so fun yin ko ba je pe nu yin le fin sosa bene tin ba ka
in so pe aroso ni won so npa yin ngba ti e pari mo le ti sin rulu igba ti mo pari won wa gbe mi lo si Ondo fun NYSC igba yen Ondo Ekiti gbogbo won yo kan labe Ondo ni so ngba mo wa de FLI lati se camp okay camp yin so ngba ba wa pari camp won wa gbe mi lo Ijero Ekiti so igba yen 200 naira ni copper man gba losu 200 naira ni won man gba ni jobo fun won ni jobo fun 1988-89 won tin to die die lara nti lale kan wa ni nto beyan ba fe sa fosi an so ro wo to je pe se bo si gan bonu e yo gbe mi ada e beyan ba mo nkan ta wa face ko ri lat ko ro si gan lat okan yo sa lo kan to jina si gan ki yen ri ni ah yo mu ere ni ejin da to mi an pada bo o bale lo ni bo pe titi wa ba o dola. It takes a daring heart to attain an unprecedented level of success. This time around, you can succeed and be celebrated if you believe you can. Oh yes, your dream as an individual or a family to relocate to the United Kingdom can be realized. That is why you're enjoined to pitch your tent with a reliable and trustworthy travel logistics organization to achieve success without tears. What are you waiting for? Hurry now and visit Wisdom Based Integrated Resources Limited at number 23 Ekiti Street, Old Bodija, Ibadan, or better still call 080-3472-3299 or 081-1207-0080. Your UK dream is possible if you start the process now. Stagnation is a disease. Act fast. Act now. Oyetoro Hafiz ti opo eyan mo si saka ni oruko temi e ma wo eyan bi ti wa pelu Olagunju Kolade Okelaye yin e ka bo inte wo ku na la nba lo pelu baba wa professor Olaleko Joshua abibe ko ni sa ben to je visit from Bowa University itun yin wa wa lara bo la se di academic sa okay igba ti a pari o nkan sele to touch igbesi aye mi ni igba ti mo pari pelu gbogbo akitiyan e pelu gbogbo wo ti mo se po yi and so on nigba ta wa pari NYSC ta ma lo le owo ti po prof be ni o ye ko po mo wa de pe un ni kankan mo si wora mi pe mi o gbobirin e wa tawon ta da lo la jo nje na bo te mo pe mi o le salaye disin bi owo se lo bi owo se lo nigba to ya ni mo ri wi pe ni iwe mimo je ki mo wi pe olorun ni gbe ho si apo awon eniyan ti won mo ko si ti o mo da nigba e ba se fe olorun na mi o nigba ti mo pari gbogbo awon kan mo gbe kele ohun rise mo wa sise lokoko sugbe gba yen ni mo ba Jesu Kristi pade so mo di eda tuntun mo wa bere si gba adua wi pe ete Olorun fun igbesi aye mi kankan o le mi fe bo je pe nigba tawon eyan ba ti lo bi se mi o kun ni se on ka ti le kun ni no bere adua gbegbera adura so le ti di wi pe ọkàn mi sọ fún mi wípé academics lọ tètò ẹ̀kọ́ bẹ́ẹ̀ni níléèwé gíga pé torí pé màá máa mú àwọn ọ̀dọ́ wá sọ́dọ̀ rẹ láti ràn lọ́wọ́ ẹ lè máa ràn wọ́n lọ́wọ́ ṣí wọn lójú ṣí wọn níyè bá a ṣe ń ṣe mo gbọ́ yẹn clearly bẹ́ẹ̀ ṣe lọ academics so bí mo ṣe wá bẹ̀rẹ̀ sí ṣètò ìgbà tẹ́mi parí second class lower ni mo mú lè mú jáde second class mo wa mo mu ma the first class mo wa the second class up well as we mo gbono si lo si
ṣùgbọ́n mo mọ̀ wípé fún ọmọ kan tó ń gbọ́ wa tó ń wo prof gẹ́gẹ́ bíi model bẹ́ẹ̀ second class lower lẹ́yìn náà second class lower ni mo mú ẹ sì di prof lẹ́ni sá lágbára ọlọrun tẹ jẹ vc bowen bá ṣe ń sọrọ lọwọ lágbára ọlọrun àjẹ òun náà nírètí bó ṣe ń wò wá ọgìrètí wà dáadáa ẹ yà wá gbẹ́kẹ̀ lọ́nà ṣe wá lọ ṣe masters padà ní sá so nígbà tí mo wá rí bẹ́ẹ̀ tí mo sì gbóhùn olúwa yìí mo wá sọ fúnra mi pé kò sí bí yunifásitì mi ṣe lè gba tútù tí ó rí iṣẹ́ mo wá lọ ẹ̀rọ mo fi iṣẹ́ tí mò ń ṣe lẹ̀ ìgbà yẹn mò ń bẹ́ nìkan mójútó ko rẹ̀ ní kaduna ó gbé mọ́tò fún mi mo gbowó ju àwọn tí ń ṣe àwọn ẹgbẹ́ mi tó wà yunifásitì lọ ṣùgbọ́n kan mi ò balẹ̀ torí pé iṣẹ́ èèyàn kan ni. O le kú nígbà anytime number two láti gbà tí mo ti mọ ètí ọlọ́run fún ayé yín ara mi ò balẹ̀ kí wàá lè padà lọ ṣe. So bí mo ṣe gba fọ́ọ̀mù láti ṣe masters nígbà mo wá gba fọ́ọ̀mù masters bàbá mi bínú sí mi gan wípé àkókò tí ó yẹ kó ọmọ ràn mí lọ lo tún fẹ́ lọ sukúù sí lo lóun lọ sukúù sí èmi kan sọ fún ìyá mi pé sẹ́ẹ̀rì bí èèyàn bá ń wẹ̀ ẹnu omi tómi fẹ́ gbé lọ tómi sì fẹ́ gbé fámìlì lọ yóò kọ́kọ́ yọra rẹ̀ náà kó tó wàá máa yọ àwọn bíi ọ̀sẹ̀ tó bọ̀ tó bá wà nù omi tó lóun gbogbo wọn ni wọ́n rì ẹyin kọ́kọ́ yọra mi náà nǹkan mo kan sọ mo ní ẹ̀ka gbàgbé mi ẹ̀ka jẹ́ ń jọra mi náà so nígbà tí mo rí admission 1,100 ní owó school lọ́dún tẹ̀ sọ yìí lọ́dún mo lọ NAPRI tí mo pè National Animal Production Research Institute mo wọ ọbẹ mo wá síìsì mo mọ pé wọn ṣe livestock ẹdìyẹ nǹkan kan òsìn yẹn wọn bá wọn pè ṣe bẹẹ ní ìdí eegun ó ní bone meal tá a máa ń ṣe mọ oúnjẹ fún ẹjẹ supply ilé egun bàtà àti fa lọ wọn ṣáà fún mi ní supply 5 tons. wọn fi ní lpo ẹ ti ṣe lpo 5 tons. ẹ bẹ̀rẹ̀ sí lọ kó eegun. bí mo ṣe gbọ́n náà bá tó a lọ nù láràárọ̀ báyìí. ẹ lọ kó eegun jù mo wà labatoa àwa tá à ń segun pọ nínú abatu àti omi ẹ̀jẹ̀ á wà ńlẹ̀ báyìí tí wọ́n ti fẹ́ mú eegun kan tẹ́ yọ̀ báyìí gbà á nílẹ̀ bá a ti sànù gbà á ń sàgùn èmi kan wọ́n máa wúṣà kan tí mo lè ra fún lóde ẹ̀ tí ó máa bá mi sún a ṣe yẹ fún bí ọ̀sẹ̀ méjì. 3-5 tons ẹ ṣọmọ kékeré o. Yẹ báyìí fọ aago mẹ́rin àbọ̀ lámọ́júmọ́ mo gbọ́dọ̀ ti jábà n bá dábà tó à kò sí ẹ n bá dábà tó à láago mẹ́fà ó ti kò lélẹ̀ gún mọ́ báyìí ìyẹn ni mo tà tí mo mékèrè. kí lẹ ṣe ní masters yín. sois náà. kí lẹ ṣe ní phd. sois náà ni. bẹ́ẹ̀ni kí ló ń fún yín nígboyà kó lè sọ yín di tẹ ẹ̀dá lẹ́nu. ẹnìkan lọlọ́run kọ́kọ́ lò nígbà tí mo wà ní tí mo ta fẹ́ parí agriculture ó wá yẹ ká mú ibi tá a ti fẹ́ specialize èmi sì láìkí ohun sí so wọ́n gbà yẹn wọ́n pe gbogbo àwọn olórí department kọ̀ọ̀kan kó wá sọ̀rọ̀ fún wa nípa irú nǹkan tó lè fi iṣẹ́ tí wọ́n ṣe and so on now gbà yẹn ni àwọn veterinary doctor àtàwọn animal science wọn ń ja ìjà tani gan ló yẹ kó bójútó àwọn ohun ìsìn yẹn nǹkan kan so màmá yìí kàn dé professor lombi ti ṣe executive secretary national agriculture nalda national agriculture land development authority the country lombi ni head of department wàgbà so lókà wọlé wọ́n ní ẹ sọ̀rọ̀ fún 15 minutes ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún question àti ìbéèrè fún ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ọlọ́run ní ìdè ó níbẹ̀ ọba rí ẹnìkan tọ́ka soil science tí ò rí iṣẹ́ ó ní mo wá bá mi ó sì dìde ó sì jáde so bọ́ ṣe jáde láwọn ẹ̀ ńláyọ̀ má dá lómìnira ẹni tí ohun tí ń ṣe bá dá lójú kì í rojọ́ jìnnà. ẹni tó ń ṣe bá dá lójú èròjọ́ jìnnà. wọ́n kàkọ́ ẹ̀yìn ìdàlókòwò ẹ̀ ló lọ́ so bí mo ṣe mú fọ́ọ̀mù tá a ti mú lọ́wọ́ nìyẹn mo ya
ki ni kan to yo kan mi pada mo ko so science number 2 option so science nigba yen gbogbo ta ba ni 100 ni class boya won merin abi marun ni so science so mo so fun la mi pe bowo ba wa nbi awa ta pin oni po so bi mo se igba temi lo be class mi awa da wa lo so e wa po 18 no 120 ati fe mo kon bi se yi o so be nigba yen number for one supervisor eni to supervise emi oni deputy governor cross river lane professor Ivara Ejemot Esu and not supervise in no supervise in the first degree na nigba yen mo ma ri ebo ti o mo satele Esu leyin pe ah le ebo ni mo satele professor Esu leyin pe ah kini ki lesu ah bi mo se oga oro yi kini tatele oni research ni ne bi research ama ye nkan wo nkan ga ah emi na o se in se research oga so nigba ti mo pada wa nkan to wa lokan ba se tatele Esu yi ebo na gbodo sa ebi baba temi ti se ebo ri o wa ye ke ebo se emi na so ni mo fi ni ka so so mo se igba temi si de nkan temi fe ka labe Esu igba yen ni Esu nlo so bi won se so pe o le ka so Esu vi ati pedology ko se ni ti o ka mo na Esu won lo nlo kene ka mo iyen le mi fe se let of department wa ni to ba se ti mo fe ko se un fun se e wo la ba se oni so physics ah ko se nti mo fe ka so physics ni so science amu so eni to tun ko kini yi ororo oni to re to ba se un fun se emi se wa se e wa ise tori pe e sa fe ko si tangba ah so bi mo se bossi solve physics ni solve physics la ni odo kan ati pari course work gbogbo course pe kini ati pari mo se bi bodo nda ma je mo pe ta ba so wi pe se tori pe ise mo wa ta ba so wi pe ta lo se daada ju ni course o wodo je mi o so e fara si daada ah and bo se dinu throughout gbogbo I was the best around nigba ta se masters mo ti e ti bere awon course kan phd kan nigba ti mo se masters she lecture dear sir be fodun melo ah lawon po finally November 16 1994 ni mo wose 1994 November 16 e le koko se ni mo wose by 1995 awon ja kan se lendi department mi ngba because won fe won wa nikan ti o ko course kan to relate mo so physics fa won final year eni ti o si man ko o ti di director deputy director o wa ni Ibadan o baba ti di tire wa Ibadan ni si professor Joseph Owonubi so awon di deputy director so won o le raye won ti wa administration so na ba ta lo tun ko ni Joshua ni e je ko la le ko ko ani ko ti ni PhD ko le ko so na ka be professor Epoda je ko ma gbe we be tele lo class bo tin ko ko na fi ko ngbo ba ko tan den ko gba so bi professor se lo semester kan lati fi ko course yen temi na joko class temi na take no mo ti ni masters o ngba se gbogbo yen tan lo di bomba si se idanwo awo emi ni won ko fun lati mark won se marking scheme so ba ti se marking scheme tan gbe fe mi ngba ba mark tan ko gbo e para emi o lo photocopy marking scheme tori gbo mo zo ra mi pe ijo kan na ati question paper baba o ati marking scheme un photocopy e un so la fi sinu file kan fun la mi e n pese ara yin le fola ben o si se pataki ki e da mo pese ara e le fola ben o se pataki professor aje moye kamolo eni in ton gbe fun ra won ton pe lo si ori baba yi ni won ti gbe le ben olorun si gba be
nja wo nu yin doju pe yasi academics ah oda bi gbogbo ti e sin kan mi ti mo le se bi ba sa academics nja wo nu yin doju pe e ka ba mo pe be le yasi wa ijo tinu temi doju ni ijo ti academics gbe mi jade kuro Nigeria to gbe yin lowo ti mo ri ti mo lo US on their Fulbright scholarship, only the US Fulbright. London scholarship. Ben, academics. I get a fellowship here by the US government. FAE Kadienle, professor. Yes, sir. Muti Ribe, we pay. I don't know, you saw more KKK. I want a door. Let's jack a care fee or raw in your bower sorrow. University environment lewa amo yi won fe kawe mo won fe gun leni kon dabi yin leni iya to je yin o je won tan so pa won jiya won la foju sun gbogbo won patapata ni e ba n ba soro bayi ki la moran yin fun bibeli so kini kan eyin la ba n tumo adabi nitori pe n gbiyanju ni ebo emi ni se ebo abeyin leso emi ni se ebo ile wa so yo ngbiyanju kolon je le sanwo interpretation only show me a man who is diligent in his work he will not serve mere men he will serve kings nti iranse olorun nti vc wi ni pe to ba ri eni to se takun takun to ja fafa ninu ise to yan laayo won o ni sin eyan lasan o iwaju awon oba won ti mo joko ti won ti mo ba won soro se mo gba be egbeyanju e mo gba egbe telephone ta ba ko o gba da o yi e mo je jata won ni o se pataki fun eyan ni nkan to ba yan laayo ko kan wi pe o ka medicine abi nki onko won ti o ba se ti owo re be ni ko ko face re dada ko si yi o dada kosi si pe a o nse alumala nunu re to mu won mu kan mo kan fi to fi bona otun ola re je ona si fun oba musuru ona o si fun oba musuru pelu prof ati gbogbo awon eyan patapata ta jo wa le agbara bi igba ta wa ni lecture ni o bo se n ba wa ta ronu la n rerin lanwo wi pe bo ba le sele si won ton de eyan bi ti wa ta n wa ton waye fun wa won ni ona o se fun won na to ba je pe n to mu dani yi o mu dani daada to gbajumo to ye o leko si inu mi dupe e waye fun wa e se o mi dupe a ka ba mo pa duro nigba te to raye fun wa dupe olagunju kolade loruko mi eyan bi ti wa loko eto n ta si n so ni wi pe bi omo ti baba re ati ya re somo odo rira won to gbe lo losun mefa to taja to wa wo pe osigbodo tan to si tan bi won na ba gbagbo nu ara re to mojuto to yan layo to si duro aye wa loke o gba ta ba pade a jo mo so be wi pe oke laye wa o dabo awon to si oke aga eyan bi ti wa sha ni won awon to si goge aga o.